àmọ́ ṣá gbogbo ẹni tó bá gbà bọ̀dẹ̀ fún wa. O bàbá bá mi run wọn tìletìle, bá mi pa wọn tọmọtọmọ. Àpariwo a ò wá Fúlàní mọ́, ṣebí wọ́n ń pa wá kiri, wọ́n ń dọ̀ wá láyà, wọ́n ń dọ̀ wá lọ́mọ. Àpariwo pa ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó epo. A ní kàn máa lọ.